ohun tí a tó ká sọ wípé a jù bẹ́ẹ̀ lọ láwùjọ, ẹ má bá mi kálọ. Ẹ fi ìkàlẹ̀ sí, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ gbọ́rọ̀ mi yé. Wo là ń gbọ́? Ó yá agbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ní ìwà yìí ní ọwọ́, yálà lọ́kùnrin tàbí ní obìnrin, wọ́n máa ń fi ìwà yìí, wọ́n máa fi ń ba àwọn ọmọ tó mú wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àdúgbò, ìyá àdúgbò tàbí bàbá àdúgbò tàbí alájọgbé, tí wọ́n wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tí wọ́n wò wọ́n gẹ́gẹ́ bí ìyá gidi àbí ẹ̀gbọ́n gidi àdúgbò. Wọ́n máa ń fi ìwà yìí, wọ́n máa fi ń bà wọ́n ní ayé jẹ́. Nípasẹ̀ pé wọn ò ní fi òótọ́ ìwà wọn, wọn ò ní fi múlẹ̀. Ohun tí wọn ò tó, ohun tí wọn ò ní, wọ́n nà wọ́n jù bẹ́ẹ̀ lọ láti fi gba iyì ní ojú àwọn ọmọ yìí, láti fi wò ó, láti fi lè jẹ́ kí àwọn ọmọ yìí rò wípé ojú tí wọ́n fi ń wò àwọn bẹ́ẹ̀ kọ́ làwọn ṣe rí nínú ayé. Nítorí pé kò sí ohun tí àwọn ènìyàn yìí tí wọn